Yóò máa dùn dáadáa. Ẹ̀dùn mi wá máa dùn dáadáa. Ẹ káàárọ̀, ẹ wá pa òwe fún wa. Mo dé bí mo ṣe dé, mo dé bí ìṣe mi, ọmọọba Adéwálé Adédayọ̀. Bí mo ṣe ń wọlé bọ̀, mo gbọ́ tí ọ̀kan nù yín tó ẹ ń jiyàn lórí ọ̀rọ̀ ọdún ìlú wa tí ń bọ̀, wípé aṣọ tẹ́ẹ̀mù bí sanyẹn ni bá sọ òkè ni nìkan wá ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ yìí, òtò ń tán yọ àdá abẹ́. Ẹ̀yin mọ̀jẹ̀sí yìí, ó dẹ́ jẹ́ ńlá ńlọ́yẹ àwọn àṣìṣe tẹ́ ẹ̀ ń ṣe nípa òwe àti àwọn àkànlò èdè Yorùbá kan. Òwe àti àkànlò èdè Yorùbá ó jẹ́ àwọn nǹkan kan tó yàtọ̀, tó jẹ́ wípé ọ̀nà tí àwọn tá a bá lẹ́nu wọn tá ń gbà á sọ, òun làwa náà ń gbà á sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ń tàn mọ́lẹ̀ sí lónìí kó lè yé wa, kó sì lè yé wa dáadáa. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò yọ ohun tá à ń yàdá abẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé látijọ́ a ní òwe tó pọ̀, a ní òwe ìkìlọ̀, a ní òwe ìmọ̀ràn, a ní òwe tó fi ń gbà yàn níyànjú lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi ipa lòwe pín sí látijọ́. Kí n mọ́ tàn yẹn ọmọ mi, ara àwọn òwe tá a ní látijọ́ òun ni wípé tíṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ a máa sọ dòwe, bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ a máa sọ di ọ̀rọ̀ tí ń lọ. Ó dáa, ẹ jẹ́ kí n sọ lè fún yín ìṣẹ̀lẹ̀ tá a lè rí mú, tá a lè mọ́ sọ wípé à ń rí lò gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó dòwe. Ara rẹ̀ ni wípé òun rọ̀yọ́, òun kánjú, Aláàfin ò rebì kan. Yóò dáa fún yín, ẹ káre láí. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nítorí pé láyé àtijọ́ ọba ò kì í kúrò láàfin, ààfin lọba wà. Téèyàn bá wá sọ pé mò ń lọ sọ́dọ̀ Aláàfin lọ́yọ̀ọ́ wípé òun ò mọ̀ kánjú, ìdí nìyí tẹ́ fi pòwe pé ẹni tó fẹ́ lọ bá láàfin gan kò kánjú, wípé tí í ṣe ọba Ọ̀yọ́ tó ń pè ní Aláàfin Ọ̀yọ́. Ara rú ẹ̀ òun tún ni ṣé bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Kò yé yín bí? Yé wa. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé fún yín bí ò bá yé yín. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà kan tá a fi sọ wípé ṣé bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Arábìnrin kan ní ń tẹ̀wà, ṣùgbọ́n torí àkókò wa kẹ má bàa mọ̀ sí àwọn òwe kan pa, ẹ jẹ́ ṣe àtúnṣe àwọn àṣàyàn ọ̀rọ̀ àti àwọn òwe kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó bá dọjọ́ míì, lára àwọn òwe tó dìtàn tí wọ́n mú wá fún yín kẹ́ ẹ kọ́ sínú rẹ́kọ́rí yín lónìí. Ara rẹ̀ ni pé òun rọ̀yọ́, òun kánjú, Aláàfin ò rebì kan. Ṣé bó o ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n. Ẹni tí ò bá ṣe bí adé gbọ́rọ̀ lóyìnbó kò lè ṣe bí adé ṣe kí ni lọ́jọba, kò lè ṣe bí adé gbọ́rọ̀ lọ́jà ọba. Ẹ̀yin mọ̀jẹ̀sí yìí ẹ̀ wé. Ó dáa, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún yín. Ǹjẹ́ yìí ti ẹ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan náà ló ṣẹlẹ̀ tó bí Ìlọ́yà, Oníbodè, Apòmù. Ìtàn wọn gbé mi dé ibi ìṣẹ̀lẹ̀ kan nítorí pé ìtàn ó ní Àọlẹ̀ Arógangan, ó ní ọ̀rọ̀ ẹ̀ nínú. Àọlẹ̀ Arógangan tó gbé gbogbo ìran Yorùbá ṣépè. Ọ̀tọ̀ ó ní wọ́n tún sọ ìtàn Àọlẹ̀ Arógangan, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n lọ bẹ̀ lónìí torí bẹ́ẹ̀ bá dé ta ọmọ mọ̀ fi ń bú wa. Kọ́mọ̀ ní àwọn àgbààgbà tó ń bẹ lágboolé àṣetọ́ wa mọ́. Kélé sì tún lè jẹ́ àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ fún àwọn yòókù yìí o. Pẹ̀lú òwe tó pa lẹ́ẹ̀kan pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, òtò tán yàdá abẹ́, bẹ́ẹ̀ kọ́ náà ti pa o. Kí n ṣàlàyé ẹ̀ fún ọ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ó ti wà nílẹ̀ tó dúró, wọ́n wá ní kò tó tán yàdá abẹ́. Tá a bá wá yàdá abẹ́ tí ọ̀gẹ̀dẹ̀ kí láwa ibẹ̀, sọ́wọ́ wa láwa ibẹ̀ ni àbígi láìbẹ̀. Ẹ wá jẹ́ sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó nǹkan téèyàn lo àdá bẹ́. Bá ti pa òwe ònu ẹsẹ̀ ló lé ní ẹlòdì ní. Lóde ní. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó tán lo àdá bẹ́. Bẹ́ẹ̀ náà ti pa òwe ọ̀hún pé ìtì ọ̀gẹ̀dẹ̀ bá dáhùn kú lẹ́nu jù bẹ́ẹ̀ lọ, bó o bá sọ títí ọ̀gẹ̀dẹ̀ yóò bẹ́ lulẹ̀. Ó ní pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn lo àdá bẹ́. Bàbá wa. Káre láí, orí yín ó kànkè. Àmì o. Ó dá ẹ tí ẹ ṣe yìí, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Wọ́n sì ṣe àtúnṣe àwọn òwe bíi 10 kan fún yín lónìí. Tó bá wá dọjọ́ míì, àwọn òwe àti àwọn ìtàn tó di òwe wọ́n pa fún yín.
ẹ kọ́kọ́ ṣèyí ò lé tí mo ti kọ́kọ́ pa fún un. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ ǹjẹ́ yìí náà tiẹ̀ mọ́ ń gbọ́ táwọn kan mọ̀ kòwe táwọn mọ̀ sọ pé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ dán wò kọ́ ló bí ìyá ọ̀kẹ́rẹ́